Allah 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 Olorun la won ta wi awon na ni oluberu Olorun oba ni toto ta ma be pọ wa pe lagbaja yi oniwa re ni eyan dada ni ki la ma ri lodu eni ta won ki lagbaja yi oniwa re ni afa yen wa ka o po gege bi akoko oni an yakuna kasirul haya en to ma je eyan re ajontiju aniba muhammad sallallahu alaihi wasallam ta shayi fastau ma shita teyan ba tin ni teyan ba tin de tiju ko ma se n to ba wo teyan ba ni tiju obirin ti o ni tiju ni o la aso e lara ko ni tiju ni ti o ba tin ni tiju a la skirt e doke obirin ti o ni tiju lo ma si gba ye sita obirin to ba ni tiju a toju awon nkan yen fun oko e leni okunrin to ba ni tiju ko ni gbe sokoto si bebe re di a lo un sag won da je o yi wa pe won o ko sag yen ko se nkan to nje be odana to ba dana lo oyinbo to won yo be ti ko n die tí wọ́n fi ṣòkòtò fẹ́ wọ́ lọ sẹ́wọ̀n àwọn ṣòkòtò wọn kì í wọ́n wà ń bẹ̀bẹ̀ rẹ̀ dì ṣé wọ́n náà ń lo ẹ̀wọ̀n ló fi wọ́ ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ̀ dì àlìhàyà a gbọ́dọ̀ ní tìjú tí ẹ bá ní tìjú náà pé lágbájá tó lágbájá èèyàn ni ìwọ ọmọlúwàbí wà lára ẹ̀ ó ní tìjú púpọ̀ lẹ́yìn náà kọ́lílù lẹ́hàzà yóò jẹun tó já sí pé àní máa bá burú lọ́wọ́ ẹ̀ àwọn ẹ̀dẹ́ ènìyàn kan wà nínú ayé yìí green snake under the green grass ni wọ́n àwọn ọmọ wọn máa ń sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́ ni mùsàbísàbí ẹ ní mọ́kọ́lọ̀ ẹ̀ oní ọmọọṣẹ́ tọ̀gá oní ọmọọṣẹ́ tọmọṣẹ́ ní ọmọọṣẹ́ tìyàwó oní ọmọọṣẹ́ tọkọ yóò gbọ́ tìyàwó yóò sọ fọkọ yóò gbọ́ tọkọ yóò sọ síyàwó ìwọ ọmọ olúwàbí kọ́ yẹn. yá kẹsìrù sọlá ìjà akun fásikun bínábàyí fatabayanu àtúnṣíbò kọ́mọ mi jáde fàtúnṣíbò aláàmáfà àtúnṣíbò. wọ́n lè tún náà di mí. ẹ̀ ń ta wí kẹsìrù sọlá yóò jẹun tó lè ṣàtúnṣe púpọ̀ kẹsìrù sọlá tó bá rí èèyàn méjì tó fẹ́ jà á ṣàtúnṣe láàrin wọn tí èèyàn bá jọ̀gá níbi iṣẹ́ táwọn èèyàn méjì bá sí èèyàn kan bá wá sọ̀rọ̀ fún ẹ òní sáré conclude lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn kì í gbọ́jú ẹ agbọ́jú ẹnìkan dá nílẹ̀ yorùbá àgbà òṣìkà ni ní táàfin pé èèyàn rẹ ni ẹni pé kẹ́nìkan wá rojọ́ fún ẹ kó o dúró kó o gbọ́ tẹnì kejì náà. ẹnàmọ albominu. àbáni ń já kún fàṣíkún tí òbílẹ̀jẹ́ yẹn kan bá wá báyìí olójú méjì bí ọbẹ̀ ní táwọn ní fàṣíkún ẹni tá a mọ kọlu ẹ gangan èèyàn tó dàbí chameleon ó dàbí ọ̀gà ẹni mọ̀ pé ṣé èèyàn tó stretch ní pàjá ni àbẹ̀yàn tó bend wọ́n ní tí irú ẹni bẹ́ẹ̀ bá wà báyìí. ìjà kun fásikun bínábẹ́ yìí fà. ó wá mọ́rọ̀ ẹnìkan wá báyìí ọ̀rọ̀ tó mú wá bẹ́ẹ̀ yẹn má ti gẹ̀gùn má jẹ́ kẹ́gùn ò gbé ẹ̀ fàtàbà yánu kùránì ni tó ṣe ni pé ọ wàá ṣèwádìí. a ń tún sí ibùkà wà ń bì yàrá tí. ẹni tó sọ̀rọ̀ ẹ̀ fún ọ yẹn wà ń bí ṣé n tó fẹjọ́ ẹ̀sùn ní àbí tó ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún mi ṣé o lè dúró kí n pè é kápẹ́ yín méjèèjì ká fojú ara yín kóra yín tó bá ti ní rárá o mo kàn ní sọ fún yín ni o ọ̀rọ̀ yín èsì ò tọ̀rọ̀ irọ́ ló pa fún ẹ ọ̀rọ̀ tí ìwádìí lè sọ lójú ọlọ́rọ̀ ọ̀rọ̀ tí ò dáa ni. àǹtùsíbùkà ò máa ń bíjà àlàtì. àǹtùsíbùkà táàfì mọ̀ pé èèyàn rere ní ẹ ó lè ṣàtúnṣe láàrin ẹ̀ méjì táàfì mọ̀ pé níwà rẹ ní ẹ sùdúkù lisan ó jẹ́ olóòótọ́ èèyàn ó jẹ́ olóòótọ́ ènìyàn ó gbúdọ̀ jẹ́ onírọ́ bọ́lọ́ ti sọ pé irọ́ ò da náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó yẹ ká mọ̀ pé irọ́ kì í mú nǹkan tó da wa irọ́ àwọn ibi tá a ti lè parọ́ tí ṣe rí agbá wa láyè bóyá láàrin ẹ̀ méjì tí wọ́n ń jà ilé àti ilé ń bára wọn jà wá rí ilé oní alágbájá tó bá dẹ̀ rí ọ̀rẹ́ ẹ lánàá ọ̀rọ̀ tó sọ ń pẹ́ fún mi ó lóun ò mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe fún ẹ̀yẹn ṣètánì ló lóun
so agbe de be soro o tun ro na ni ah ma ro re lana o tun ma bi le pa die won so me bayi ni ki je o pari so agbe ro lo pa iro yen li islahi ma fasada lati le tu nkan to fe se kini to fe baje se won ni atun ma paro ta ba wa loju ogun ka le fi ko akin fun awon ta ko lo boya won ti a fe baje nsin won poju wa lo awo to nkan ni a won ta fe baje won to nkan won de poju wa lo loto ka le di gari wa ka le pe ta ba pade won a se kini abori won leyin awon be yen iro a gbodo fi iro kon fi tag omi eniyan ta fi to tag e o ki so ni wa re bakana qalilul kalam en to ba ti man soro ju iro wa nu e ti e ba je talkative to ba n to e pe to bi baka enu e oni kuni janu to ko ba n rojo bede bi oni bede iru eni be gan papa mo n gbele oko iru okunrin be ko ni yawo tori pe bi to ti n rojo iti o ye so won lo yo ti so pelu e iru won ki lasiri qalilul kalam bakana kasurul amal inu eri yo je nti yo ni ise rere pupo lowo entawi yen barran wasulan awaje oni wa pele tutu bi adaba won ni te ba bomi ti lenu wallahi ti le o fi mo e ba nbe nipa wa ta se kini ta ba lenu e wala asudan entawi oni joni keta koni je oni keta tori keta te ba wo pe eyan kokko ku lori le agbaye inu eda ti olodun kokko da laarin kabila ati abila lo ti waye kilofa keta ni kabila lo se keta abila bure ibi ti wahala ti kokko bere fun omo eda omo eda anabi adamu niye olodun ni o da ke le mo pe en tin kan to sinu e mejeje amo e lo fi nkan bye te ba ni e fi tore fe mi olodun ngba ti kabila ba bo sinu oko e gbogbo tomato to ti baje osan to ti jera awalu mo ti o da mo o kojo o se agagan o ni yen lo nfe fun olodun ngba ti abila ma mu nkan ti e agboto to so ninu nkan lo fun olodun olodun ba gba agboti abila o ni wo kabila awo so awo ki so ba to doti inna la ta'ala tayyibun wala yaqbalu illa tayyiba awa o ba to mo ni wa a ni gba nkan kan ti o ba mo lowo eyan bi kabila se pa abila ni latara kini latara keta ya ayyuha alladhina amanu ijtanibu kaseeran min adh-dhanni inna ba'da dhanni ithmun wa la tajassasu wa la yaghtab ba'dukum ba'da ayuhibbu ahadukum an yaqula lama akhihi maytan wa karihtumu وَاتَّقُوا اللَّهَ إِنَّ اللَّهَ تَوَّابٌ رَّحِيمٌ أَلَن نِنُ نْتَا مَا فِي مَكْوَ يَنْ دَادَا نِيَ أَنْ تَقُونَ سَخِيًّا أَوْ شَخِيًّا أَوْ جِي أَلَوْرَ إِنِيَا أَلَوْرَ يَبَوْدَوْ جِي أَلَوْرَ إِنِيَا أَلَوْرَ تِوَا وَاتَا نِيَ كِي سَوْرَ تَا مَا سَكْوَ نِي أَسَدِي لَوْرَ كَتْفُوْ الذين يوفقون في السراء والضراء الله لو كان ونوا وان ثم يتبعون ما انفقوا منا وهذا وان في كتاكون وان في دوغو وان في كون اوو وان تون نا او فون اي لوو نسين تي ما فون اي لوو او تي فون لله ورسوله وا بادي انجو كي اما وو اي ولاي موري تون لو يو لانا لانا يو امي مو فون لو تو في جانو aso to wa lorun eyen emi mo ra fun o olodun ni ru awon nkan yen ki se n to da olodun la won nkan yen ki se kini ki se nkan to da alladhina yunfiquna fi sarahi wadarai olodun la won ta nso yen yunfiquna fi sarahi wadarai awon ti won nawo ni batara ni won ati batara de won ni won o walakazibina laqayda tabari nkan bi ru o tu gbe mi weye dada ni yen wala afina anin nas awon ta ma n sawon ju ko fura awon ta ba sera won wallahu yuhibbul muhsinin afina anin nas e meji ati e meji ejo ja te ba ja o ye ko pari ni ani si awon ba soka ilatorun to ba won pari da yen ko ni pari kilode ti o pa ile omo
ko gbo ko e ko baya wu e oni anila ko ni pari ni wal kasimina la gaiza wala afina anin nasi wallahu yuhibbul muhsinina olohun ni awon eyan temi awon ti mo se kini awon ti ba se rele awon eyan temi olohun oba olohun subhanahu wa ta'ala sallallahu alaihi wasallam oni amya saduna ala ma ta'allahu min fadlihi nje awon eyan ma se ke tara won lori nkan ta se fun omo lakeji won ta ti se fun won ni to ba se suru olohun se ti e na abi urera o gba risi kan wa lodo an muhammad oni iyakum wala asad oni ke ta dowo yin o oni fa inna al asad yaakulu al asanati kama taakulu nar al atba oni tori ke ta te nwo yen o mo nje ise re gege bi ina se mo nje gini ta ba ko ki sinu na e ri pe die die yo ma je yo ma je yo ma je atade o se kini ti o fi je tan ya ayu alladheena amanu olohun ni eyin ti egbo olohun ba gbo lododo tanibu kathiran min adh-dhanni inna ba'da dhanni ithmun wa la tajassasu wa la yaghtab ba'dukum ba'da ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi wa qaritahu awon ti olohun ba nsalaye won yi nipa iwa ta gbodo ba lowo en ta fe pe leni re iru oni yen yuhibu fillahi wa yabghadu fillah ti o ba ni fe eyan yo ni fe nitori olohun ni ti o ba kori re yo kori re nitori olohun ni ti o ba yonu si yo do yonu si ti olohun nitori olohun ni ti o ba binu pelu e na nitori olohun oba na ni en ta pe le eyan daada yi a jina si giba itan pe ni giba ni oro eyin oro ta le so loju oloro anabi muhammad sallallahu alaihi wasallam oni iyakum wala ghiba oni oro eyin dowo yin o oni fa ina la ghiba oni se oro eyin te wo yen ashadu minan zina o lo burju sina lo kama so oro yen leyin ni eh ya gbe jare aso to wo yen o ya ni o ya so yen moto lora ghiba oro eyin to le so loju oloro anabi lo se o ke sina adu e wa ni waju olohun pe te ba se sina iru esa ti o gba ni pe o lo kon le pe o ni awon ibe ko la nlo sugbon bo ti wa lagbara to yen anabi ni ka soro yen leyin o tun wa lagbara ju sina lo